Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ o ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá o. Mo lérò pé àlàáfíà lẹ wà. Ẹ má bínú pé ó tójọ́ mẹ́ta. Òkè tìn ni ò jẹ́ àrí tọ̀hún. Ẹ má bínú. Ohun tí mo mú wá lónìí, òun ni ẹnà sísọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ ọ̀sìn la mọ̀. Màá wá fi kí gbogbo àwọn olólùfẹ́ èdè Yorùbá rẹwà. Ẹ̀yin náà ẹ wá gbìyànjú lọ́dọ̀ yín bóyá ẹ lè sọ àbẹ́ ẹ lè sọ. Ẹgẹ kágàsàn gangan ongo gbogbogbò ogologolugu fẹ́ngẹ́. Egedege yogorugu bagarege wanga. Ẹgẹ ṣege kúkú pọ̀ngọ̀ fúngun gbogbogbò fẹ́gẹ́ tígi ẹgẹ nígi sígi wanga. Ẹ ṣé púpọ̀. Mo lérò pé ẹ lè sọ. Ẹ gbìyànjú kẹ́ sọ sí àwọn ọmọ yín wò bóyá wọn mọ̀ ń tẹ̀ ń sọ àbí wọn mọ̀ láyọ̀ o.